Yeah, no. Great. But you have to meet yourself. Let me look. I'll need to. Sorry. Need you post instead of thinking. Well, I'll need to pick it. Don't be.
Good afternoon, ladies and gentlemen. Aki ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa tẹ́ wà lórí ìkẹlẹ̀. Àwa tí ẹ̀ ń wò yìí ni a wá láti University of Lagos láti wá dára wa lẹ́kọ̀ọ́ kálẹ̀ tí wá sọ fún wa ohun tí a mú wá láti ṣe ètò nípa water system wa, water tá ń lò, báwo la ṣe ń rí, and then báwo ni quality tó wà pẹ̀lú ẹ̀. Eléyìí la fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ẹ̀, such that at the end of the day, ní ráìsàn tó máa ṣe wá, àbúrò rẹ̀ ní ṣe wá. This program, as I've said earlier, is proudly sponsored by Afretec, African Engineering and Technology Network. This particular project is called Inclusive Digital Transformation Research Project, which is from the University of Lagos. And we are engaging with you on how to come about citizen scientists that will be used for this project. So without wasting much of our time, I'd like to signal to the IT to play the national anthem. We will all rise up. I'm at dúró sórí ẹsẹ̀ wa tí wọ́n máa fi play national anthem ká lè bẹ̀rẹ̀ program. Kọ́lọ́n kó gbà fún wa. Ẹ jẹ́ kí a dìde. Thank you. We can all be seated. For the purpose of communication, we would like to go bilingual. We'll be using the English language, Atumama sọ Yorùbá, láti jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ ní mẹ̀lọmẹ̀lọ, so that the Igbos around us can also be part of the entire arrangement. Ọlọ́run kó gbà fún wa. So on this note, I'd like to call one of the key stakeholders in this project. Permit me to call on board one of the beautiful professors I know, Professor Taibat Lawansin, to give us the opening remark. Please, let us clap for her. Let me just come and sit here. Ẹ káàsán ẹ̀yin ìyá wa àti bàbá wa. Welcome. Thank you very much. So the project will bring us here today now, the community engagement on water, strengthening water access and quality for African cities. As we do them here, then they do them for Nairobi in Kenya. The main thing they say, we want to see how we use water here, the quality of the water, whether the water good, whether we fit use and cook, whether we fit use and drink, we fit drink, whether we fit use and cook, whether we fit use and bath, and the quality of the water, the chemical way they inside the water,
And after looking at it, we go look, say, the one we know too good, wetin we fit do to improve it. Kila le shaky, what quality? Kí omi yẹn kó ṣáà ṣe lò fún wa. So ìdí ẹ̀ ni a ṣe wá ní èní at University of Lagos ní àti wá, and the main thing ni pé ọ̀rọ̀ iṣẹ́ ta fẹ́ ṣe over the next 1 year sí oṣù méjìlá àjọ máa ṣe ni. Àwọn ará community náà ló máa bá wa gba omi gbogbo ẹ̀ lẹ́sẹ̀ lawyer, one step by step, we will do it together. So we thank you very much for joining us. Welcome to everybody. Ẹ ṣé gan ni. Thank you so much. Dupelo Professor, one of the beautiful professors I've earlier said, and she's been quite very good in the university. I will pray God will continue to be with her. Gbogbo wa náà láti gbọ́n tán ti sọ yìí, omi la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, and how we can make it better. We've been using it, but let us now take cognizance of what it gives us. Pé kí a wò ó, nta lè ṣe. Lábẹ́ bẹ́ẹ̀, a máa gbọ́ response látọ̀dọ̀ community leader. Máa pe the CDA chairman, Mr. Babatunde Daniel, kí wọ́n wá welcome wa, kí àwọn náà dẹ̀ sọ nǹkan tí wọ́n gbà lérò pẹ̀lú eléyìí. I'll probably want to use Yoruba and English for the benefit of those of our community members that don't understand Yoruba. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó pè wá sí ìpàdé tí òní. My name is Babatunde Daniel Idimu, the CDA chairman of Ilaje, and I have my brother, the CDA chairman of Agwegun, here too, because we have 2 community represented there. I think it is important that we recognize him as well. So, Mr. Gusheye, you are welcome, sir. All right. Mo rò pé ó yẹ kí jẹ́ kí a mọ̀ pé ọ̀nà wà mí torí brother mi ni wọ́n àjọ wà ní. Please, I want, on behalf of the community, like just CDA chairman and Agwegun chairman as well, like I've already said, we are glad to be your host and to receive you in our community. And I pray that this will not be the end of our relationship, because a lot of NGOs, we have dealt with a lot of NGOs, both international and local. I believe that at the end of this workshop, we have something to take home. Please, I want to seek our indulgence of my community member, Ejo, Ejeki Ateti, Sikoti Atore Wasibi, so at Ama Pade ni àwọn CDA meeting tá bá ń ṣe. Ó máa jẹ́ àwọn nǹkan tó yẹ pé a máa sọ̀rọ̀ lé ní orí. So àtàwátàwá bí gbogbo àtàwá níbí ìkọ́ ni gbogbo CDA member kan ló ní àǹfààní láti wà bí ní òní. So wọn bá àtàwá síbí, ó yẹ kí a lè sọ wọn nǹkan tí a bá pàdé nípàdé ètò ní tá bá dé meeting tá máa ń ṣe ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. So once again, I appreciate every one of you, and I appreciate the organizer of this program. I pray that God will continue to strengthen now in Jesus' name. Thank you very much. Adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ receive wa warmly. Ọlọ́run àmọ́ àpẹlẹ́yìn náà. A pè the chairman CDA Agoigun káwọn náà sọ 1 or 2 things fún wa. Mo kí èèyàn wá pé ẹ káàbọ̀, mo sì dúpẹ́ lọ́wọ́ yín fún wíwá tí ẹ wá. So orúkọ tèmi ni Ògúnsẹ̀yẹ Rótìmí Agégun CDA chairman. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn gbọ́ ìbò, so but wọ́n gbọ́ Yorùbá, ìdí nìyẹn tí mo fi ń bá yín sọ̀rọ̀ ní Yorùbá. So àdúpẹ́ lọ́wọ́ yín fún púpọ̀. Bẹ́ẹ̀ ṣe wá náà àjọrin wa àti ohun táwa ṣe ó máa ṣe dáadáa fún gbogbo wa o. Bákan náà, I appreciate and I acknowledge presence other ESCO members of the CDA. Ọlọ́run àmọ́ àpẹlẹ́yìn náà Ọlọ́run ní fi yín sílẹ̀. It's a show pé onífẹ̀ẹ́ ìmọ̀ ní Ọlọ́run ní fi yín lẹ̀ láéláé. Lábẹ́ bẹ́ẹ̀, I would like to call on Dr. Agunbiade to lead us in this next session. This next session will show to you a video documentary about water and what we need to do. Ẹ káàsán.
Ẹ káàsán yín ìyá wa àti bàbá wa. Yorùbá lèmi ó sọ ọmọ Yorùbá ni mí. Mo n ta fẹ́ gbé yẹ̀wò. Àwọn kan tá fẹ́ ṣe pé bíi méjì mẹ́ta. Ṣùgbọ́n a kò fẹ́ wo àwòrán àwọn àrùn tí èèyàn kó láti inú omi. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ wa ti mọ̀ pé ẹ̀gbin tá bá rí kì í pani. Ṣùgbọ́n òwe yẹn ó kù díẹ̀ káàtó torí pé ẹ̀gbin tá a rí ní ìsìn ó ti ń pààyàn. So a wo àwòrán àwọn àrùn téèyàn rí nínú omi. Màá wá sọ̀rọ̀ lé lórí ní ẹ̀yìn ìgbà tá a bá wo àwòrán yẹn tán. Ẹ ṣé. Greetings, friends of Mark Medicals. Today, we're going to learn about waterborne diseases. We shall see waterborne diseases that is common in people who travel a lot. We shall see diseases common in animal products like meat. We shall see disease you could get from fruits, and all diseases you will get when your water quality is poor. Welcome to Mark Medicals. We post at least 2 videos weekly on YouTube and Facebook. Choose to follow Mark Medicals today. Let's begin now. Most common waterborne diseases. Each year, waterborne diseases afflict hundreds of millions of people, primarily those living without safe, accessible water in developing countries. Of the 7 most common waterborne diseases in the world, diarrhea is the central symptom. The latest research shows that diarrhea is the second leading cause of death for children under the age of 5, causing more childhood deaths than malaria, AIDS, and measles combined. What are waterborne diseases? Waterborne diseases are illnesses caused by microscopic organisms, like viruses and bacteria, that are ingested through contaminated water or by coming in contact with feces. Here are 7 waterborne diseases and help prevent them today. 1. Typhoid fever. Although rare in industrialized countries, typhoid fever is well known in extremely poor parts of developing nations. It's estimated that up to 20 million people worldwide suffer from the illness each year. It's spread through contaminated food, unsafe water, and poor sanitation, and it is highly contagious. Symptoms include a fever that increases gradually, muscle aches, fatigue, sweating, and diarrhea or constipation. 2. Cholera. Cholera is commonly found in humanitarian emergencies or marginalized villages where poverty and poor sanitation are rampant. The disease is spread through contaminated water, and causes severe dehydration and diarrhea. Cholera can be fatal within days or even hours of exposure to the bacteria, but only 1 in 10 people will develop life-threatening symptoms. Symptoms of cholera include nausea, vomiting, diarrhea, and muscle cramps. Cholera is a waterborne illness that's easily prevented by washing your hands often. Only eat foods that are completely cooked and hot, and only eat vegetables you can peel yourself, like avocados, bananas, and oranges. Drink safe water. 3. Giardia. This waterborne disease is shared through contaminated water, most often in ponds and streams, but it can also be found in a town's water supply, swimming pools, and more. Symptoms of giardiasis include abdominal pain, cramps and bloating, diarrhea, and nausea. Prevention and treatment of giardia. Wash your hands with soap often, don't swallow water while swimming, and drink only bottled water. 4. Dysentery. An intestinal infection. Dysentery is a waterborne disease characterized by severe diarrhea as well as blood or mucus in the stool. Dysentery is good reason to always wash your hands, as the disease is spread mainly through poor hygiene. It can be caused by bacteria, viruses, or parasites in unsafe food and water and by people coming in contact with fecal matter. Symptoms of dysentery include stomach cramps and pain, diarrhea, fever, nausea, vomiting, and dehydration. Prevention and treatment of dysentery.
Wash your hands with soap frequently, don't eat food sold by street vendors, and only eat fruits you can peel. Also drink only sealed, bottled water while traveling. 5. Escherichia coli, E. coli. E. coli is a bacteria with various strains, some dangerous and some beneficial. For example, E. coli bacteria is important in creating a healthy intestinal tract. E. coli main source is animal waste, so you could get infected from animal products like meat. Symptoms of dangerous strains of E. coli are similar to that of dysentery and other waterborne diseases. Anyone believed to have been exposed to contaminated food or water should contact a doctor if diarrhea contains blood. Prevention and treatment of E. coli. As always, avoid water possibly contaminated by human and/or animal feces. If you are going to eat ground beef, cook thoroughly. Wash fruits and vegetables well, wash hands often, and drink only safe water. 6. Hepatitis A. Hepatitis A is a liver infection caused by consuming contaminated food and water, or by coming in close contact with someone who has the infection. People who travel in developing countries often or work in rural communities with poor sanitation and hygiene management are most exposed to the disease. Symptoms of hepatitis A include fatigue, yellow eyes, nausea and vomiting, abdominal pain, especially near your liver. Prevention and treatment of hepatitis A. The best way to prevent hepatitis A is by getting the vaccine. Eat only foods that are thoroughly cooked and served hot, and avoid eating anything at room temperature. Only eat fruit that you can peel and that you have peeled yourself. 7. Salmonella. Most cases of salmonella come from ingesting food or water contaminated with feces. Undercooked meat, egg products, fruits, and vegetables can also carry the disease. Most people don't develop complications, but children, pregnant women, older adults, and people with weakened immune systems are most at risk. Symptoms include blood in stool, chills, headache, and diarrhea. Prevention and treatment of salmonella. Cook food properly. Avoid touching birds or reptiles, and as always, wash your hands frequently. Salmonella infection dehydrates the body. Treat it by drinking fluids and electrolytes. Before I end this video, friends, have you ever heard of someone who suffered from any of those diseases? Share with us in the comments section below. Ẹ ṣeun. Mo fẹ́ ṣe bí ìtumọ̀ ohun kan tí fídíò yẹn sọ ní ìṣẹ́jú díẹ̀. Àwọn àrùn tí èèyàn lè kó, àrùn 7 tí èèyàn lè kó nínú omi. Èyí tó fi mú wa wá wò pé kí la lè bá wa ṣe pẹ̀lú àwọn omi wa. Àwọn àrùn 7 tí wọ́n sọ nínú fọ́nrán yẹn, ìkíní ni typhoid. Typhoid dàbí ibà lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n ó yàtọ̀ sí ibà. Ó máa ń jẹ ìfun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹni tó bá ní typhoid wọ́n ní lọ mú tó bá lọ hospital wọ́n fún wọn láwọn oògùn antibiotics. So èyí tó túmọ̀ sí pé ó yàtọ̀ sí ibà. Ìkejì tí wọ́n sọ ń bẹ̀ ó ní àrùn onígbá méjì. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ alámọ̀ àrùn onígbá méjì, kọ́lẹ́rà, èèyàn máa bì, yóò máa yàgbẹ́ gburu. Àrùn téèyàn lè mú jáde nínú omi ni, inú omi lèèyàn ti kó. Dẹ̀ wọ́n pè kan ní jádíà. Kò wọ́pọ̀ láàrin wa bọ̀ tó sì wà náà. Àwọn tó bá máa ń ṣe swimming pool, ètò túmọ̀ sí pé àwọn ọmọ tó bá ń wẹ̀ nínú omi, bóyá wọ́n lọ wẹ̀ nínú odò tó ti dọ̀tí, ibẹ̀ ni wọ́n ti ń kó irú àrùn bẹ́ẹ̀. Then ìgbẹ́ gbuuru dysentery. Ìgbẹ́ gbuuru ó máa ń mú gbogbo omi ara, gbogbo omi tó bá yẹ lára ló bẹ̀rẹ̀ sí gbẹ, á dehydrate. Omi tó bá yẹ tó bá wà lára á bẹ̀rẹ̀ sí gbẹ. Èyí wọ́n fi máa ń ní fún àwọn ọmọ kéékèèké àti àgbàlagbà gan, á lo iyọ̀ àti
ṣúgà wọ́n ti ní bá ṣe ń wọ̀n láti fi dá omi padà sára ṣùgbọ́n kí èyí ṣọ̀nà àbáyọ sí ìgbẹ́ gbuuru ó kàn fi dá omi padà sára kéèyàn tó lọ sí hospital láti ní ìwòsàn ni. Then èyí tó tún jọ bí ìgbẹ́ gbuuru ní E. coli ìgbẹ́ gbuuru ti E. coli wá ní ẹ̀jẹ̀ nínú ìgbẹ́ gbuuru yẹn ó ní ẹ̀jẹ̀ nínú ara àwọn àrùn tí èèyàn lè kó lára omi ni. Then èyí tí à ń kó bí téèyàn lè kó bí látinú omi tó jẹ́ virus dàbí Ebola àti COVID-19 làwọn virus kòkòrò virus ó yàtọ̀ sí bacteria àwọn yòókù tá a ti kọ́kọ́ sọ̀rọ̀ lórí yẹn bacteria ni wọ́n so ètò jẹ́ nínú virus hepatitis èyí tó wá burú lọ́rọ̀ virus ni pé kò ní ìwòsàn dàbí alára abẹ́rẹ́ àjẹsára ni èèyàn máa ń gbà fún irú àrùn bẹ́ẹ̀ ètí ó parí rẹ̀ tó jẹ́ keje ó ní salmonella ó fẹ́ jọ typhoid náà salmonella typhi ó fẹ́ jọ typhoid ní àìsàn bọ̀ tó ra yàtọ̀ díẹ̀ náà apá kìíní ohun tá a gbé yẹ̀wò tá a wò nìyẹn náà kí ni ìdí tí a fi ń sọ̀rọ̀ yìí ó ní pé lọ́pọ̀lọpọ̀ ìgbà omi tá a ń mu kìí ṣe omi ojú tá à ń rí lórí títì bóyá omi odò tàbí omi làgùn omi tá à ń mu lọ́pọ̀lọpọ̀ ìgbà omi inú kànga ni àbí bẹ́ẹ̀ kọ́ kò fẹ́ wọ́pọ̀ tá a bá dé lu òkè bóyá bíi Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bóyá lè mọ aráwọn èèyàn tí wọ́n bọ́ sí odò tí wọ́n bomi tí wọ́n fẹ́ lò ṣùgbọ́n mi fẹ́ rò pé anybody ó kàn bọ́ sí odò ní ìsìn tí ó bomi tó fẹ́ lò lẹ́kọ̀ọ́ omi tá à ń mu omi inú kànga ni ṣùgbọ́n àti ìwé pé omi inú kànga tá à ń mu àbí tá à ń lò ó ti dáa tó ìbéèrè tó yẹ ká bi wá ní pé nígbà tójò bá rọ̀ òjò tó rọ̀ yẹn tí omi kún gbogbo títì tó kún gbogbo bí tó fọ gbogbo ìgbẹ́ ẹran ìgbẹ́ èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fọ kúrò títì ibo lómi yẹn ń lọ níbo ló ń lọ inú ilẹ̀ omi tá à ń mu níbo ló wà ètò túmọ̀ sí pé a gbọ́dọ̀ kàn rò pé ìtorí pé inú ilẹ̀ ni omi tá à ń mu ti wá ká rò kó dáa so a fẹ́ wò pé kí lọ̀nà àbáyọ kí la lè ṣe láti yẹ àwọn omi yẹn wò bákan náà ibo ni ibi tá à ń ṣe gáàsì ibi tó ń lọ inú ibo ló ń lọ inú ilẹ̀ kan náà ni so a ní láti yẹ̀ wò pé omi tá à ń mu ṣó dáa tó ìdí tá a ṣe wá nìyẹn bóyá ká sáré wo kíní kejì tó fọ́nrán kejì tó sọ̀rọ̀ lórí omi inú ilẹ̀ àti nǹkan tí táwọn kan ti lò àti nǹkan táwa fẹ́ lò very quickly. You're watching UNICEF television. Cases of diarrheal diseases and respiratory infections have surged in Togo ever since last year's heavy seasonal rainfalls and widespread flooding. In 2010, we recorded many cases of diarrhea because of floods. Here, the water comes in mainly from boreholes. More than half the number of children under 5 years old that we treat suffer from diarrhea. These children develop severe watery diarrhea and recurrent vomiting. Those who are not treated properly die. In order to prevent the outbreak of future waterborne diseases, especially in times of flooding, UNICEF has supported water treatment with chlorine and sensitization activities in order to promote safe sanitation and hygiene practices. The project was funded by ECHO, the European Commission's humanitarian aid department, and has thus far reached out to over 500,000 people in the most flood-affected districts of the maritime region. Also, with support from UNICEF, hygiene promoters from the Togolese Red Cross are visiting households to train families on how to treat water with chlorine tablets and to explain basic hygiene practices, including hand washing, water boiling, and safe water storage. Abla Aziaduvo is a mother to 5 children. Her 1-year-old child, Gladys, fell sick during the floods.
When my child started suffering from diarrhea, I thought it was due to teeth that were coming in. It lasted 10 days, so I went to the health unit of Dejole. We stayed in the health unit for 1 week. After that, we went back home. After 2 days, health promoters came to our door and left us some chlorine tablets to prevent my children from getting acute diarrhea. Amidou Sani, chief of the Hygiene and Sanitation Division, explains. Key to this whole process is hand washing. We know ultimately that diarrheal diseases are transmitted through ingestion, so hands are key agents of transmission. Therefore, the advice we give to mothers and parents is to pay particular attention to hand washing. Alone, it reduces risks of contamination by almost 42%. Hygiene promotion has also reached the local markets, where large signs on the sides of buildings promote hand washing, and the renovation of sanitary facilities and creation of water points for hand washing provide crucial help in the prevention of future health issues. This is Anya Barron reporting for UNICEF Television. For more information, go to unicef.org. Unite for Children. Okay, so ní àkótán àwọn àrùn yìí àwọn sábà máa ṣẹlẹ̀ nígbà àsìkò òjò torí pé lásìkò òjò tójò bá ti rọ̀ ẹ rí pé inú àwòrán yẹn tójò bá ti rọ̀ a máa rí omi lórí títì omi ní gbogbo bí omi tó dẹ̀ wà lórí títì tó wà ní gbogbo bí yẹn inú omi tá à ń mu ló ń lọ tẹ́ bá wo inú àwòrán tá a wò tán ní àpẹ́ ilẹ̀ aláwọ̀ dúdú náà ló ti ṣẹlẹ̀ ẹ rí pé omi tí wọ́n mu láti inú bí táàpù ló ti ń jáde ṣe rí ọmọ tó gbé báàfù lọ́wọ́ tí wọ́n ń pọn omi láti inú wọ́n ń pọ́ǹpù ẹ̀ láti inú bọ́hò àbí láti inú táàpù ni ṣùgbọ́n èyí ò ní kó mọ̀ ní diarrhea kò ní kó mọ̀ ní àìsàn so wọ́n wá fún wọn ní tábìlẹ̀tì chlorine kí wọ́n máa fi sí ṣùgbọ́n ìwádìí ìjìnlẹ̀ ti fi hàn pé chlorine náà ní ó ní ibi tiẹ̀ tí ò ti dáa a ṣètò yìí ní ìwàyà lánàá ẹnìkan dẹ̀ béèrè pé ṣáàlẹ̀ kúkú wọ́n gbà tán bá ṣe kànga tán bá gbé kànga tán wọ́n ò ní ká da chlorine sí tá bá ti da chlorine sí chlorine lóòótọ́ yóò pa àwọn kòkòrò tó wà nínú omi ṣùgbọ́n nígbà tó bá pa àwọn kòkòrò tó wà nínú omi tán chlorine máa darapọ̀ mọ́ nǹkan míì nínú omi tí nǹkan tó darapọ̀ mọ́ yẹn ó wá máa fa cancer ìdí nìyẹn tó jẹ́ pé tẹ́ bá lo chlorine sómi wọ́n ò ní kẹ́ ẹ máa mú fún bóyá bíi ọjọ́ méjì tẹ́ bá da chlorine sí kànga yín ìtorí wọ́n fẹ́ kí chlorine yẹn kó break down kó kúrò nínú omi yẹn ni wọ́n fi ní kẹ́ ẹ máa mú ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ ṣe kò lè kúrò tán náà so la fi ń wò pé ó yẹ kí á wá ọ̀nà àbáyọ tí ó wúlò fún ilẹ̀ aláwọ̀ dúdú torí àwọn tí ń fún wa ní ọ̀nà àbáyọ yẹn àwọn ò ní àwọn wàhálà yẹn ní ọ̀dọ̀ tiwọn la ṣe ń ṣèwádìí ìjìnlẹ̀ lórí nǹkan tí à ń ṣe ẹ ṣé púpọ̀. tó mo rò pa ti rí reason tí a fi wá sanity omi wa ó ṣe kókó ó ṣe pàtàkì ká lè dènà àwọn àrùn èyí tí a lè avoid. And how do we do that? As we go along this training, bá ṣe ń ṣe training lọ, a máa yé wa sí. Mo dẹ̀ rò pé a gbọ́ wọn yé dáadáa, gbogbo tó sọ fún wa, ṣó yé wa. Ẹni tí ò bá yé kó nawọ́, bóyá yẹn ń sọ̀rọ̀ yẹn, Yorùbá yẹn ò dán tó, ẹ wàá gbọ́, ẹ jẹ́ ká gbọ́, kò sí. Okay, that's nice. So we'll move on to the next item on the program of events. How máa bọ́ sínú ètò tó kàn, èyí tó jẹ́ engagement with community members. Dr. Agunbiade náà ni a máa pè. All right. Ayé máa pè yín because ẹ̀yin lè máa ṣe àyàn ògbófọ̀ fún questionnaire àti number 6. Okay. I will call on Mr. Victor. So you will lead us in this. Doctor, please. Good afternoon, everyone. So bá máa ṣe àgbùfọ̀ fún wọn torí pé n tí a fẹ́ ṣe ní ìsìn
the questionnaire. So intervention ní ìsìn ni pé a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa bó ti jẹ́ pé àwọn kan lè má ní ọ̀pọ̀lọpọ̀ wa la ní ẹ̀rọ léwọ́ tí ó jẹ́ Android. A fẹ́ sẹ́ndì àwọn ìbéèrè kan fún wa torí pé okay. For you to help us fill. Àwọn ìbéèrè táwọn bí ní ìdẹ́bà wa dáhùn rẹ̀. All right. So the first question here is, which community do you stay? Ìbéèrè àkọ́kọ́ ni pé ibo làdúgbò yín, ibo lẹ wà. So we want to know whether you are from Iwaya, Tó bá jẹ́ pé Wàyà ni, from Agoegun, tó bá jẹ́ Àgọ́-Ègún ni, or Ilaje. àbí Ìlàjẹ. So depending on your community, you select the place that you are from. Ẹ mú èyí tí ó jẹ́ titi yín. This is very important for us Eléyìí ṣe pàtàkì fún wa. because we want to know where this data is collected A fẹ́ mọ ibi tí nǹkan tẹ̀ ń sọ tó dá lé lórí. so that we can analyze it. So that a lè mọ nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò tí yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò tẹlòmíì. Because if we don't have that information, Tá a bá ní ìròyìn ọ̀rọ̀ yẹn. we might take your data and take it to another community. Ká ṣe fún Ìlàjẹ, ó lè jẹ́ pé Ìwàyà lágbè lọ. All right. Next question, please. So we'll ask you for your name Àwọn àbẹ̀rẹ̀ orúkọ yín. so that we can know who is filling this questionnaire. Àwọn ẹ̀mọ́ gbọ́ ta ló ń sọ nǹkan tí ó wà ní ọ̀rọ̀ ìbéèrè yìí o. All right. Please, next question. The next question will be prompting you for your age. A béèrè kí ni ọjọ́ orí yín. So depending on your age range, you can tick whichever one applies to you. Ẹ mú eléyìí tí ó bá jẹ́ ètò tó súnmọ́ yín. All right. The next question is gender. Are you male or female? A béèrè pé ṣọ́kùnrin ni yín ni àbóbìnrin ni. Whichever one applies to you. Ètò bá jẹ́ ti yín. The next question is your marital status. A béèrè pé òkè ṣé abilékọ ni yín ni. Are you single, Ìyálé ilé. married, divorced? Whichever applies to you. Ọkùnrin tó ti ní ìyàwó ńlé. All right. Next question is, how many people are in your household? A béèrè pé èèyàn mélòó ló wà nínú ilé yín. Are you just 1 to 3, Ṣé ẹnìkan sẹ́yìn mẹ́ta ni. 13, whichever number? Àbí ẹ̀yin mọ́tàlá lọ sókè. All right. Next question is income level. A béèrè pé òkè owó tí ìṣúná yín. Want to know, like, how do you see yourself in terms of income? Do you think you are rich? Owó tó pọ̀ lẹ́ ń gbà. Do you have enough money, or just medium, or you're just surviving? All right. So the next section now, we want to know if you have access to drinkable water in your community. So depending on your answer now, we will now determine the next section of questions we'll ask you. So if you said that you have drinkable water in your community, we will now ask you, what are the main uses of water in your household? So for instance, you can have drinking, for bathing, for laundry, cleaning. So whichever applies to you, just tick all. The next question is, do you have a source of water in your home? So depending on your answer, we'll not determine the next question we'll ask you. So the next question is, in your vicinity, where you are staying. Right. Next question is, what is your primary source of drinking water? Because it's possible that you might have a well in your compound, but you don't use it as drinking water. So we want to know the source, primary source of your drinking water. So some people use tap water for drinking. Some use bottled water.
So people in Agoego, I know that close to the water body, they might make use of the river or the stream to drink. All right. So depending on what the one that applies to you, yes, or rainwater, whichever applies to you, please tick it. Yes. Then the next question. We want to know how long it takes you to get water. So this will help us to determine the distance it takes you to get water. All right. Next question. Our next question is water treatment. Do you treat? So do you treat water before consumption? Please. Yes. So. Right. Next question, please. So depending on your answer, let's assume that you tick yes. We'll now ask you how you treat your water. Do you boil your water? Do you use water fillers or purifiers? Do you add disinfectants like chlorine? All right. Next question, please. Exactly. Right. We'll now ask you if you have water shortage in your community. The question is, how frequently do you experience water shortage in your community? So it could be daily, weekly, monthly, or once in a while, or never. You don't experience water shortage. All right. The next question is, what is the primary cause of this water scarcity in your community? Could it be as a result of contamination? The water is contaminated. Or there are population issues. People are too many. Or is it that there's water pollution? Or it could be infrastructural issues, or the water is not enough. Water facilities are not enough. Yes. The next question now is, have you or someone related to you experienced water-related issues? Like cholera, diarrhea, typhoid, malaria, and so on. So if you tick yes, we'll now ask you to please specify. Please be as detailed as possible. Yes, please be very, very detailed. Next question, please. We'll now ask you if you are aware of any government or community initiatives to address water-related concerns in your area. If the answer is yes, we'll now ask you another question to please specify. So please, again, be very specific and be very detailed as well. All right, next question, please. So, want to ask you about the satisfaction of water in your community. How satisfied are you with the quality and availability of water in your community? So, depending on you, could be a little satisfied, or you are very satisfied, or you are just neutral.
Yeah, it's coming up. Yes. Yes. Okay, ìbéèrè táwa béèrè tẹ̀lé ni pé. Do you pay to get drinkable water in your community? Yes. So the next question is, how much do you pay to get drinkable water in your community on a daily basis? So depending on you, for instance, you can spend less than 100 naira to get water, drinkable water. You can pay over 100 naira. Whichever applies to you, please select it. All right. Next question is, we want to know your coping mechanism. How do you cope with the financial burden of water-related health expenses? Could it be that you are using community support programs like CDAs? Or you are using government assistance programs? Or you could use a free or low-cost clinics? Whichever applies to you, please select it. The next question is, are you satisfied with the taste and odor of water in your community? Yes. So depending on you, depending on your choice, you can select whichever applies to you. If you are very satisfied, you can say it. If you are not satisfied, please select it. Whichever applies to you, please select. Our next question is, have you ever received any free projects regarding water provision? If you have, please select yes. If you have not, you can select no. So, if you have had any free project before, you can now specify. So please be as very detailed as possible. Right, next section, please. The next question is, do you wish you had better access to water? So if you say yes, you tick yes. And if you feel there is no need for better water, you can select no. So our last question is, what can be done to improve the water situation in your community? So we're asking this question because we realize that this question might not cover everything that is in your mind. So please be as detailed as possible. Write everything you think is important for you to improve the water situation in your community. So when you are done, you click on submit. So that is how the questionnaire is going to go. I'll send the link. Ìbéèrè á sẹ́ndẹ̀ sí àwọn adarí wa tí wọ́n ti ní WhatsApp àgbà nọ́mbà wọn á sẹ́ndẹ̀ sí wọn wọ́n wá bá wa sẹ́ndẹ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa àwọn tá a bá mọ ọ̀nà àbáyọ láti fíìlì ẹ̀ láti tẹ fóònù wa láti lè dáhùn àwọn ìbéèrè yẹn ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀ nípa rẹ̀ ní ẹ̀gbẹ́ wa tí ó bá dẹ̀ wá jẹ́ pàbá wa rí ẹnikẹ́ni tó lè ràn wá lọ́wọ́ àwa náà lè wá àwọn tí ó wà nínú àwọn èèyàn wa láti wá láyé wa pòkè nǹkan tí eléyìí túmọ̀ sí ni ẹ fi dáhùn sí ẹ ṣe púpọ̀ ká tó a lọ síbi ohun kejì ní ìsinyìí ṣe rí ètò tá a gbé wá yìí bíi ọ̀nà bíi mẹ́ta ló pín sí ọdún àkọ́kọ́ fẹ́ fi
a fẹ́ gbọ́ ìdáhùn látẹnu wa pé àwọn nǹkan tó ń jẹ wá níyà ní nípa tómi. So màá pe ọ̀gá mi Professor Fashanu, wọ́n á wá tún láyé wa apá kejì. Nígbà tá a bá gbọ́ àwọn nǹkan tó ń jẹ wá níyà àti àwọn àìsàn tá à ń rí nínú omi tán, a wá fẹ́ fún wa ní àwọn ẹ̀rọ ìléwọ́ kéékèèké tí a fi lè tá a fi lè test àwọn omi wa. Ẹ ṣé. Ẹ ṣé gan sir. Ẹ káàsán, mo dẹ̀ kí yín pé ẹ ṣeun ẹ kú àlejò wa. Àwọn ọ̀gá mi ti sọ̀rọ̀ síwájú. Ọ̀rọ̀ díẹ̀ ni èmi máa sọ nípa ohun tí a bá wá sí àdúgbò wa. Tí a bá wò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ síwájú, ọ̀rọ̀ omi ó jẹ́ ọ̀kan tó ṣe kókó. Nínú omi àwọn àrùn wà ń bẹ̀. Nínú omi àwọn àìsàn náà sì wà ń bẹ̀. Àrùn àwọn ohun tí a lè sáré lọ sí ilé ìwòsàn kí wọ́n fún wa ní oògùn láti wò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, bí ìgbẹ́ gbuuru, bí àrùn onígbá méjì àti oríṣiríṣi. Ṣùgbọ́n omi tún jẹ́ nǹkan tí àwọn àìsàn míì tí a kò fọkàn sí lè gbà wọlé sí wa lára. Wọ́n sọ̀rọ̀ nípa chlorine tí à ń fi sínú omi àti bó ṣe lè jẹ́ alátagbà fún àrùn cancer. Àwọn nǹkan mìíràn wà nínú omi tí ojú wa lè má rí. Ní àná à ń sọ̀rọ̀ nípa àwọn àlùmọ́nì ilẹ̀ kan tó dàbí tí wọ́n ń pè ní idẹ, eléyìí tí wọ́n sì ń pè ní òjé. Tí idẹ lead tí a máa fi ń ṣe, tán fi ń ṣe àwọn bátìrì wa tó bá wà nínú omi, gbàtà bá mómi lọ síbi tí wọ́n ti lọ ṣe àyẹ̀wò nígbà tí a ṣẹ̀ṣẹ̀ gbẹ́ kànga tàbí tí a ṣẹ̀ṣẹ̀ gbẹ́ borehole, àwọn ìjọba ní pé ká mú omi yẹn wá káwọn bá wò bóyá borehole yẹn ó ṣe é mu àbí bí kànga yẹn ó ṣe é mu nígbà tí a ṣẹ̀ṣẹ̀ gbẹ́ ni. Bí wọ́n dẹ̀ ṣe sọ, nígbà tí ọjọ́ ṣe ń gorí ọjọ́, àwọn omi àti àwọn omi tó jẹ́ omi ìgbọ̀nsẹ̀ àbí àwọn omi tí a lò, wọ́n máa padà lọ sí inú kànga àbí nínú borehole wa. Eléyìí àwa ò ní padà lọ bá ìjọba mọ́ wípé kán tún bá wa wò ó. Lójoojúmọ́ ni omi tí à ń bù láti inú kànga wa àti omi tí à ń bù láti inú borehole wa lójoojúmọ́ ló ń yí padà. Ṣùgbọ́n lọ́kàn títí wa, omi tó dára òun ni à ń mu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a kò sì lérò ló lè gbabẹ̀ wọlé sí wa lára. Nígbà tí àwọn tí wọ́n ń ṣe agbátẹ̀yìn ètò yìí, nígbà tí wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ yìí, wọ́n wo àwọn àgbègbè kan, kì í ṣe gbogbo àgbègbè. Nísìn nígbà tí a sọ pé a fẹ́ lọ sí Ìwàyà, a fẹ́ lọ sí Bàrígà àti Ìlàjẹ, kì í ṣe gbogbo àgbègbè tó wà ní ìlú Èkó ni ọ̀rọ̀ tí à ń sọ yìí ni ó kàn. Tá bá wò ní àwọn àgbègbè kan gẹ́gẹ́ bí Ìkòyí, a lè rí ilé ńlá kan tí ó jẹ́ bí flat bí 6 ló wà nú ẹ̀. Gbogbo èèyàn tó ń gbé nínú flat 6 tó wà níbẹ̀ yẹn, wọ́n lè má ju èèyàn 10 lọ. Ṣùgbọ́n ní àdúgbò wa níbí yìí, a lè ní yàrá kékeré kan tó yẹ pé èèyàn tó ń sùn bẹ̀, wọ́n fẹ́ lè pé 8 àbí 9 àbí 12. So àwọn èrò tó pọ̀ níbí yìí àti iṣẹ́ tí àwa èrò tí a pọ̀ níbí yìí àti àwọn ohun ẹ̀gbin wa, iṣẹ́ tí ó máa fún ilẹ̀ ṣe, torí ilẹ̀ náà ni asẹ́ tí ó ń sẹ́ omi tí à ń lò. Iṣẹ́ tó máa fún ilẹ̀ ṣe láti sẹ́, ó máa ní agbára ju iṣẹ́ tí ilẹ̀ tí ó wà ní ìlú òkè níbi tí àwọn èèyàn 6 ṣe ń gbé lórí kìlómítà kan, ó máa yàtọ̀ síra wọn. Torí ẹ̀ ni àwọn tó ń ṣe agbátẹrù ètò yìí ṣe ní pé kí a wá sí irú àwọn àdúgbò tó bá rí báyìí láti lè ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa àwọn ìmọ̀ tí wọ́n bá ti ní. Nínú àwọn kankan tí a fẹ́ ṣe ni wípé lẹ́yìn ìgbà tí a bá bẹ̀rẹ̀ ètò yìí, a fẹ́ mọ̀ nínú àwọn ìbéèrè tó wà lórí àwọn tó ń fi hàn wá, a fẹ́ mọ̀ kí ni àwọn àrùn tí omi ti ń fà sí wa lára kí a tó di pé ìrànwọ́ yìí dé.
lẹ́yìn oṣù mẹ́fà sí ọdún kan a tún wá fẹ́ mọ̀ pé ṣé lẹ́yìn ìgbà tí a ti wá yìí ṣé ìyàtọ̀ wà, ṣé agbátẹrù tí wọ́n ń ṣe fún wa yìí ṣé ìyàtọ̀ wà, ṣé ìrànlọ́wọ́ yìí ṣé ó yàtọ̀, ṣé a padà, ṣé àlàáfíà wa padà, ṣé àlàáfíà wa padà sàn ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Nítorí náà ẹ máa rí wa níbí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nínú àwọn nǹkan tí a sọ fún yín pé a fẹ́ ṣe, nínú àwọn ibi tí a ti ń bu omi bí mo ṣe rò ó sí ládùúgbò yìí mi ò mọ̀, ṣùgbọ́n mo rò pé nínú ọ̀pọ̀lọpọ̀ omi tí à ń lò àti inú borehole ló ti ń wá. Mo lè má já náà, mo sì lè já náà, ṣùgbọ́n mo rò pé láti inú borehole ni àwọn omi yẹn ti ń wá. Bí mo dẹ̀ ṣe ṣàlàyé fún yín tẹ́lẹ̀, omi inú borehole yìí mo fẹ́ lè sọ fún yín pé ní àsìkò òjò ní wákàtí ni omi yẹn ń yí padà. Ní àsìkò òjò, ní àsìkò ẹ̀rùn ó lè yàtọ̀ díẹ̀, ṣùgbọ́n ní àsìkò òjò pàápàá nírú àdúgbò tí a wà yìí, ní ìlú ibi tí èmi ti wá, ní oko ibi tí èmi ti wá, kí a tó tá bá fẹ́ bu ilẹ̀, tá bá fẹ́ bu yèpẹ̀, a ó wá ọkọ́ tàbí ṣọ́bìrì láti bu ilẹ̀ torí ilẹ̀ tó wà ń bẹ̀ ó kì. Ṣùgbọ́n ní Èkó ń bì yìí èèyàn lè fi ọwọ́ gbẹ́ ilẹ̀ dé bí mítà 2 àbí 3. Ó fi hàn wípé agbára tí ilẹ̀ tí a ní Èkó ń bí tó fi ń sẹ́ pàǹtí omi kò lágbára tó ti àwọn ará ìlú òkè. Nítorí náà a ní láti mọ ohun tí ó ń lọ ní ìsàlẹ̀, ní láti mú ní gbogbo ìgbà, ní láti mọ ohun tó ń lọ. Nítorí náà àwọn kọ̀ọ̀kan wà tí àwọn kan ti ṣe nínú àwọn tí a jọ ń ṣiṣẹ́ pọ̀, wọ́n ń pè wọ́n ní sensor. Ní ibi tí a dúró sí èmi á pè wọ́n ní ẹ̀rọ tó dàbí ojú ní alákàn fi ń ṣọ́ orí. So àwọn ojú alákàn yìí ni a ó fi sínú àwọn ibi tí a ti ń mu omi. Kì í ṣe pé dandan ni fún wa láti máa lọ wo nǹkan tí àwọn ojú alákàn yìí ń sọ fún wa, torí àwọn ojú alákàn yìí pàápàá wọ́n lè máa bá àwọn tó bá jẹ́ aṣojú wa ní àdúgbò tí wọ́n bá wa gba ìmọ̀ràn láti ọwọ́ àwọn ẹ̀rọ yìí. Àwọn ni wọ́n máa gbà sórí fóònù wọn, láti orí fóònù wọn yóò wá sí ibi ẹ̀rọ kọ̀ǹpútà títí àwa táwa yóò máa wò ó ní gbogbo ìgbà nǹkan tó ń lọ nínú àwọn ibi tí ẹ ti ń bu omi. Tí àsìkò bá tó tàbí tí omi nínú ọba ṣẹlẹ̀ ta ní láti sọ fún mi pé ẹ jọ̀wọ́ ẹ dáwọ́ dúró, ẹ má ti mu omi yìí, tí a ó fi fi ìmọ̀ràn bí a ṣe lè tún omi yẹn ṣe fún yín láti lò. A lè sọ bẹ́ẹ̀ fún yín pé nǹkan tá a rí, ẹ jọ̀wọ́ ẹ má lò, tẹ́ bá fẹ́ lo omi yẹn ẹ lè fi wẹ̀ o, ẹ lè fi dáná o, ṣùgbọ́n ẹ má mú ní àsìkò yìí títí àyípadà yóò fi dé. So àwọn ẹ̀rọ yìí ni a ó máa fi sínú àwọn omi ní ìletò kọ̀ọ̀kan. Lẹ́yìn eléyìí mo fẹ́ ṣàlàyé fún yín pé àwọn ẹ̀rọ tí à ń sọ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa síwájú, kì í ṣe ní ibí yìí nìkan. Àwọn èèyàn tí wọ́n wà ní ilẹ̀ Kenya, àwọn tí ó wà ní ilẹ̀ Senegal, àwọn náà wà nínú ètò tí à ń ṣe yìí. Ní gbogbo ìgbà a ó lè máa wo pé omi tó wà ní Bariga lélẹ́yìí, nǹkan tó ń lọ níbẹ̀ ni. Omi tó wà ní Ilaje lélẹ́yìí, nǹkan tó ń lọ níbẹ̀ ni. Ohun tó wà ní Ìwàyà lélẹ́yìí, nǹkan tó ń lọ níbẹ̀ ni. A lè máa fi ọ̀rọ̀ wo ara wọn ní gbogbo ìgbà. Ṣùgbọ́n lẹ́yìn yẹn tí ohun tí à ń ṣe tí iná bá padà dé jó orí kókó, a ó ní àwọn ẹ̀rọ kan tí a ó mú wá fún yín tí ó lè máa ṣe àfọ̀mọ́ omi fún wa láti lè fún wa ní àlàáfíà. Gbogbo ohun tí à ń sọ yìí a máa nílò ìfọwọ́sowọ́pọ̀ yín, a máa nílò ìtẹ́wọ́gbà yín, torí a máa rí arákùnrin kan yẹ kó wá síbí ó ń bọ̀, ó lè bá wa lẹ́nu ètò yìí tàbí kó má bá wa. A máa rí òun àti àwọn èèyàn wa kan lóòrè ládùúgbò wa nípa ọ̀rọ̀ àti gba àwọn ìmọ̀ràn lórí bí ohun tí a fi sí ìsàlẹ̀ láti máa gba information fún wa bó ṣe ń lọ. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín gan. ẹ ká pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí. Wọ́n ti ṣàlàyé fún wa what we are doing. We are driving water safety, water quality with technology. A fẹ́ mú technology wa tó yẹ pé tó bá jókòó sí yàrá ẹ̀ wà á lè confirm bómi tó fẹ́ mu yìí
omi tó máa ṣe ara ní àǹfààní ni. Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run ní jẹ́ kó dàrú mọ́ wa lọ́wọ́. Láì ní fi àkókò ṣòfò, a máa bọ́ sí nǹkan tó kàn nínú ètò wa, which is ìgbàláyè fún ìbéèrè. Wọ́n á dẹ̀ dá wa lóhùn lórí àwọn nǹkan tí a bọ́ ṣe ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan bọ̀. Kí la rò nípa ètò omi ọ̀dọ̀ wa, nǹkan tá a fẹ́ ṣe, ìkílẹ̀ rò ń pa ẹ̀, ṣé ó ti yé wa àbí kò yé wa, àbẹ̀fẹ́ kan tún là yín lọ́yẹ̀ sí so that á yé yín dáadáa. So any questions tá a bá ní, ẹ jẹ́ kí a nawọ́ kí a béèrè, wọ́n á lè sọ fún wa. Èmi ní question kan, mo lọ sí mosque kan, mo lọ kírun níbẹ̀ láìpẹ́ yìí. Omi tó wà ń bẹ̀ ó dàbí ẹ̀pọ́n da iyọ̀ sínú tap yẹn ni. So I think a ní láti ọkọ̀ lọ síbẹ̀ náà kàti ọkọ̀ wo kí ló ń ṣẹlẹ̀. I can imagine omi tó bọ́ yẹn máa mú omi yẹn níbẹ̀ yẹn. So question kan tèmi nìyẹn pé ṣé ó safe fún wọn láti máa mú? Èmi ní question yẹn because iyọ̀ yẹn pọ̀ gan nú ẹ̀ torí pé mo ní láti sá fúnra mi pé kí lélẹ̀. So ta ló tún ní ìbéèrè? Community, okay. Ẹ ṣé gan. Ìbéèrè tèmi ò fi bẹ́ẹ̀ pọ̀ jù. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ béèrè lórí questionnaire tí ẹ fi hàn wá lórí àwọn onímọ̀ lórí TV. Mo rò pé kì í ṣe gbogbo àwọn tó wà níbí ló lè fill form yẹn lórí social media àbí lórí Google bẹ́ẹ̀ sọ yẹn. Mo fẹ́ béèrè pé ṣé hard copy lè ṣe hard copy so á lè easy fún èèyàn láti fill ẹ̀. Then secondly, why can't we have a kind of focus group discussion? Bóyá Ìlàjẹ á wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlàjẹ CDA ó lè yàtọ̀ sí ti Àgọ́-Ègùn díẹ̀, àbí nǹkan tó ń ṣẹlẹ̀ l'Àgọ́-Ègùn lè yàtọ̀ sí ti Ìlàjẹ bó ṣe ń source fún mi. So bóyá a lè ní bí nǹkan tó òyìnbó ń pè ní bí focus group, akọ́ gather ara wa then a béèrè question a dẹ̀ kọ sílẹ̀ so that a lè gbọ́ra wa yé dáadáa. Nípa omi tí ẹ sọ̀rọ̀ lórí, ẹ̀yin kọ́ ni alákọ̀ọ́kọ́ tí ẹ kọ́ máa bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ omi. A ti bá àwọn kan ṣe rí different NGOs. One of the major ones is the Save the Children International. Focus wọn lórí wash náà ni, which means water, hygiene and sanitation. So mo rò pé a ti bá wọn ṣiṣẹ́ for they work in the community for close about 5 years. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run darí àwa lára wọn focus on lọ́ra nǹkan tó rí ilé ìdàdọ́ ilé concentrate lórí. Mo rò pé a ti dáwọn èèyàn wa nímọ̀ràn ní orí bó ṣe lè máa dágun gbogbo nǹkan bẹ́ẹ̀ nípa fífọwọ́ àti àwọn nǹkan bẹ́ẹ̀ lọ. So ìbéèrè tèmi ò ju báyìí lọ. Then lẹ́yìn ìpàdé tí táwa bá ń ṣe ní èní, kí ni community wa stand láti gain? Are you people planning to probably better our way of living when it regards to water, or just to come and take sample and disappear just like that? Thank you very much. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. CDA chairman wa wọ́n ń ṣe dáadáa, wọ́n ti béèrè questions to cover questions we were náà fẹ́ béèrè, and I think it's germane to have that question asked. Thank you, sir. Ta ló tún ní ìbéèrè tí okay, yes sir. Yes, mo kí gbogbo wa pé a kó ìpàdé. Orúkọ tèmi ni Ṣàngólókè Moses, former CDA chairman in Àgọ́-Ègùn community. So mo tún kí Prof pé a ti bá wọn pàdé bí time without number láwọn meeting, wọ́n tún máa wá sí community wa fún irú àwọn development báyìí. So mo kí wọn. So nǹkan tí èmi fẹ́ sọ nípa àwọn nǹkan tí wọ́n fi hàn wá gẹ́gẹ́ bó ṣe rí nínú àwọn communities wa, òun ló ń ṣe àlàyé yẹn, àti pé àwọn communities wa, àwọn agbègbè wa ó yàtọ̀ sí ra wọn. Bí Àgọ́-Ègùn ṣe wà, bá ṣe gbé bẹ́ẹ̀ irú omi ta níbẹ̀ ó yàtọ̀ sí èyí tó wà ní wáyà, bó ṣe rí nìyẹn. Secondly, nǹkan tí mo tún fẹ́ sọ ni pé àwọn ètò yìí ó yẹ kí ó jẹ́ ètò kan tó yẹ pé tá bá ti discuss nípa ẹ̀, bí àyípadà máa ṣe wá sí àwọn communities wa, ó yẹ kí agbègbèsẹ̀ ká dẹ̀ ṣe, because kì í ṣe èní nìkan la ti ń ṣe ètò pé bí àwọn omi máa ṣe dá ní àwọn community wa, àwọn tí ò lómi bí omi máa ṣe wọ bẹ̀ yẹn àti àwọn nǹkan kan bẹ́ẹ̀ lọ.
ṣùgbọ́n tó bá ti wá àbí tó bá ti ṣe dialogue bá irú community yìí questionnaire ló mú wá o a máa sọ gbogbo ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ fún wọn at the end of the day tá má ti lọ kò ń sí àyípadà mọ́ àtún rí changes ní àwọn community wa màá dẹ̀ fẹ́ rọ̀ wá pé tá bá ti ṣe ètò àwọn nǹkan tá a fẹ́ ṣe tó bá jẹ́ pé government la fẹ́ rí ni o fún intervention ni o tó bá jẹ́ pé NGO la fẹ́ ní fún intervention ni o kẹjọ kẹ bá gbé ìgbésẹ̀ kó fi lè ní ìtẹ̀síwájú because nǹkan tó ń ṣẹlẹ̀ pàtàkì ní Àgọ́-Ògùn community water sanitation in that community is very critical, it's very poor, it's very poor. Kò ń ṣe nǹkan tí ò dára rárá. A ní problem ní Àgọ́-Ògùn community nípa omi yẹn. Táwa ni màá ṣàlàyé sí ilẹ̀ aṣú so omi ní mẹ́nu bà yẹn but a ní issue omi ní Àgọ́-Ògùn community. Ẹ ṣé. Ẹ ṣé gan àwọn. A tún fààyè gba àwọn ìbéèrè mi but ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn àwọn eléyìí tí a ti béèrè náà kó wọ́n dàbí ẹni pé a lè ànígbàgbé. Mr. Maruf sọ̀rọ̀ nípa omi tó ní iyọ̀ salty water ìtorí pé a ò jìnnà sí lagoon ó ṣeé ṣe àwọn omi tó wà ládùúgbò kó máa ní incursion láti because omi iyọ̀ ní lagoon so ó ṣeé ṣe and ara nǹkan tí ètò yìí wà fún nìyẹn ipe kí ni báwo ni omi wa ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà ṣe rí iléèwé gíga ń tà wà fún ẹ̀kọ́ láti kọ́ àwọn ọmọ iṣẹ́ ìwádìí àti iṣẹ́ ìdàgbàsókè àwùjọ ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà nǹkan méjì ti ẹ̀kọ́ àti iṣẹ́ ìwádìí la máa ṣe jù ìdàgbàsókè àwùjọ especially àwùjọ tó tí a wà gangan community development ó wà lára iṣẹ́ wa gẹ́gẹ́ bí university and lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ṣe iṣẹ́ ìwádìí tán a kàn parí ẹ̀ síbẹ̀ ṣùgbọ́n a ti ń wò ó pé a ò lè máa ṣe báyẹn a ní láti wo kí ni nǹkan tí àgbègbè nílò ká tó ṣiṣẹ́ ìwádìí ká dẹ̀ wo ọ̀nà àbáyọ sí so ìtorí irú àwọn nǹkan bíi salty water yẹn a ní àwọn ẹ̀rọ kan tí wọ́n ń pè ní electrical conductivity meter bí tí mo fi lè ṣàkàwé rẹ̀ ní tí mo fi ṣàkàwé ní ìwàyà tí iná bá ṣẹlẹ̀ nínú àdúgbò kan nínú ilé kan àwọn èéfín tó ń jáde nínú ilé yẹn kíní kan wà tó máa ń gbé síbi òkè báyìí tó yẹ pé nínú ibi ilé iṣẹ́ tó yẹ pé tó bá ti débi èéfín yẹn ariwo kan bẹ̀rẹ̀ sí ní pariwo wọ́n ó ti mọ̀ pé iná ti ṣẹlẹ̀ àwọn nǹkan tó wà nínú kíní yẹn sẹ́ńsọ̀ ni wọ́n mọ̀ pé so tí a bá fi sínú omi wa tá a bá fi irú mítà yẹn sínú omi wa a máa sọ fún wa pé omi yìí o iyọ̀ rẹ̀ ti pọ̀ jù bóyá ìtorí pé omi odò omi lagoon wọbẹ̀ iyọ̀ rẹ̀ ti pọ̀ jù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn nǹkan yẹn ni à ń gbà lérò so tá a bá ti fíìlì àwọn questionnaire yìí a lè mọ òkìkí ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí omi wa CDA chairman sọ̀rọ̀ nípa pé kìí ṣe gbogbo èèyàn ló ní ẹ̀rọ ìléwọ́ tó lè bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yẹn náà jáde ní ìwàyà a ti ní lọ́kàn pé a máa ṣe hard copy àwọn onípépà náà àwọn yẹn ò ní pọ̀ tá a bá ti kọ́kọ́ gba ti àwọn tí ò ní pépà á mú ti onípépà wá àwọn tó jẹ́ student wa wọ́n á wá wọ́n á ṣiṣẹ́ pẹ̀lú wa láti lè fíìlì àwọn tí wọn ò ní ẹ̀rọ ìléwọ́ Android now ìbéèrè kan wà nǹkan kejì tó sọ ó ṣe pàtàkì but àti ẹ̀rọ bẹ́ẹ̀ lọ́bẹ̀ tẹ́lẹ̀ but nísìnyí tẹ́ ẹ sọ yìí á padà lórí láti lọ jókòó láti wo focus group discussion lókè ṣe questionnaire nìkan and eléyìí náà is a kind of a focus group discussion ó kàn jẹ́ pé kíní méjì ni kò náró rẹ̀ sí èyí tó jẹ́ Àgọ́-Ògùn àti Ìlàjẹ so a separate a ya méjèèjì sọ́tọ̀
a wá jókòó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan láti wo kí ni tá a lè ṣe, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní Àgọ́ Ègùn, kí dẹ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlàjẹ, ká lè mọ̀. So a focus group discussion is very important. Now, ìbéèrè pé what is next? Very, very fantastic. Àwa ète wa ọ̀nà mẹ́ta ló pín sí, and ọdún mẹ́ta gangan la fẹ́ fi ṣèwádìí yìí. Ọdún àkọ́kọ́ à ń wo kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa, à ń bá ṣe fẹ́ wò ó. Àwọn ẹ̀rọ ìléwọ́ tá à ń sọ yìí, ní tí ò ti jẹ́ ká ra wọ́n ni pé wọ́n díẹ̀, ṣùgbọ́n a fẹ́ mọ̀ kí ni àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní agbègbè. Kó má jẹ́ pé a lọ ra ẹ̀rọ ìléwọ́ tí ó sọ yìí pé omi yín níyọ̀, kó jẹ́ pé kìí ṣe yọ̀ ní wàhálà omi yín, bóyá kòkòrò ní wàhálà omi yín àbí idẹ ní wàhálà omi yín. So tá a bá ti kọ́kọ́ ní ìbéèrè iná, so that we will have the evidence base. Á jẹ́ nǹkan tẹ́ ẹ sọ fún wa ló jẹ́ ká lọ ra àwọn ẹ̀rọ ìléwọ́ yẹn. Nígbà tá a bá ra àwọn ẹ̀rọ ìléwọ́ yẹn, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ní pé ẹ fi sínú omi àdúgbò tẹ́ bá fẹ́ fi sí, yóò wà ń bẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú omi yín, ẹ̀rọ ìléwọ́ yẹn wà máa rìkọ́ọ̀dù ẹ̀ sí orí fóònù yín, Android yín fúnra yín. Android tó ń rìkọ́ọ̀dù ẹ̀ sí yẹn, ó lè lọ sínú ayélukára, àwa náà máa rí ní ibi tá a wà, ẹlòmíì náà lè rí ní ibi tó wà. Now tí ìjọba náà lè rí ibi aṣọ mi Ìlàjẹ burú tó yìí, tí ìjọba náà lè wò pé kí ni tá a lè ṣe. Àwa tá à ń rí náà lè sọ wípé ẹ̀yẹ́ ń jí o, aláwọn àdúgbò kan tí ìyà omi báyìí ń jẹ wọ́n o, adẹ̀rí ọ̀nà àbáyọ báyìí tó lè ṣe. So a fẹ́ ní data, but data tá a fẹ́ ní èṣe pa fẹ́ collect sample. Data tá a fẹ́ ní data tẹ́yìn gangan ó máa rí fúnra ara yín, tí ẹlòmíì ó dẹ̀ lè rí káàkiri àgbáláyé láti lè sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú. So ìní olófi jẹ́ pé approach bí social media là ń lò, but kì í ṣe social media, à ń pè ní Internet of Things. À ń connect àwọn ẹ̀rọ ìléwọ́ yẹn sí orí fóònù yín, àtòrí fóònù yín àbórí kí lórúkọ yóò máa lọ sí orí ayélujára, àwa ó rí, gbogbo èyàn ó rí. So tá a fẹ́ ṣe nìyẹn, ẹ̀yin gangan ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Now apá kìíní nìyẹn. Ìgbà tá a bá rí yẹn tán, àwọn nǹkan tá a rí yẹn, àwọn data tá a rí yẹn, a wà á fi lọ jókòó wípé kí ni nǹkan tá a lè ṣe tí ó jẹ́ ọ̀nà àbáyọ títí wá, tí èso ọ̀nà àbáyọ tèyìnbó. Àwa gangan Ọlọ́run kúkú fún wa nímọ̀ láti lè wá ọ̀nà àbáyọ sí nǹkan tó táwa ń là kọjá tí èyìnbó ò là kọjá. So a wà á jókòó pókè, kí ni nǹkan tá a lè ṣe tó jẹ́ ọ̀nà àbáyọ tiwa, tí tó yẹ pé bó bá ṣe àwọn fíltà kéékèèké ni, àbí nǹkan kan tí a fi lè máa tún omi wa ṣe. Nígbà bá ṣe àwọn nǹkan yẹn tán, a wà mú wá sí àdúgbò láti pín fáwọn èèyàn pé ẹ lò ó. Tẹ́ ẹ bá lò ó pẹ̀lú ẹ̀rọ ìléwọ́ tá a ní lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, kí ni ìyàtọ̀ tó wá ṣẹlẹ̀? Ọ̀nà àbáyọ tá a mú jáde, tá a ṣiṣẹ́ ìwádìí tá a rí, tí a fún yín, tẹ́ ẹ wá mú omi yín, tẹ́ ẹ da omi tí ò dá sí, tó yẹ pé ẹ̀rọ ìléwọ́ tá ẹ lò tẹ́lẹ̀ yẹn, ẹ tún wá fi sínú omi tuntun tí ẹ ti fi ọ̀nà àbáyọ tiwa tẹ́ ẹ ti fi túnṣe, tó wá rí i pé nígbà tá a fọ̀nà àbáyọ tiwa túnṣe o, omi yẹn wá dá sí i. Nígbà tá a bá ti ní information yẹn, ìdáwà máa wò ní pòkè, báwo la ṣe wá lọ sọ kíní yẹn di púpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ó lè ní. So tí apá kejì àti kẹta tó dálé lórí nìyẹn. So kìí ṣe ipa kan fẹ́ ṣe hit and run, a kàn fẹ́ gba sample, a kàn fẹ́ gba data, a jọ wà together fún bí ọdún mẹ́ta ní lágbára Ọlọ́run. Okay sir. Bó tiẹ̀ jẹ́ pé ọdún kan ti fẹ́ kọjá ń bẹ̀.
ẹ ká san o gbogbo ènìyàn. Mo kí àwa tá a nílé, mo kí àwọn àlejò tó wá bá wa nílé. Á dẹ̀ dá fún gbogbo wa o. Ṣé rí ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀. Ẹ̀yin tí ẹ wá bá wa, ẹ ti mọ ohun tí ẹ máa ṣe tó mi máa fi dá. Mímu. Àdẹ̀mọ́ bá ṣe ń ra omi yàtọ̀ sí mímu. Èmi tí mo bá ń sọ̀rọ̀ yìí orúkọ mi ni Benson Ògúnkàlú láti CDA Àgọ́ Ègùn. A ní omi tí a máa ń mu, bọ́tí omi yẹn a kì í tètè rí pọn ní àkókò tó yẹ ká rí pọn. Omi yẹn wà ní ọ̀nà mẹ́ta ní Àgọ́ Ègùn. Ìkan kó lè ṣe é mu sí. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ pure water lè wọ́n máa ń rà. Èmi àdá, èmi kò ní da, a lè lọ bá ilé iṣẹ́ yẹn fà. Ọ̀tí àwa tá a mú la mọ̀ pé eléyìí tá a mú lé nìyí o lọ́wọ́lọ́wọ́ báyìí ó da àbí eléyìí ó da. Èmi máa ń rùn fún àtúnṣe tẹ́ máa bá wa ṣe. Àti pé former chairman CDA tẹ́lẹ̀tẹ́lẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn. Àwọn tí wọ́n ti bá wa ṣe ìpàdé lórí omi ipe ó da àbí kò da àbí ká lè rí omi ó pọ̀ rẹpẹtẹ. Bí a bá ti sọ fún wọn tí wọ́n bá ti gbọ́ a kì í rí àtúnṣe ipe wọ́n ṣe fún wa kó tẹ́ wa lọ́rùn. A fẹ́ ipe omi ọ̀wọ́n gógó ẹnìkan nínú wa tá a bá máa pọn mi, tá a bá máa fọṣọ, tá a bá máa wẹ̀ tí ò ṣe é mu yẹn a lè lómi 500 naira ní ojúmọ́. Ẹjọ́ mọ̀ ń bọ̀. Tó bá wá jẹ́ pé gbogbo ilé ló máa fọṣọ tẹ́lòmíì, population lòmíì ní agboolé mi àtó 10 àtó 12. Tí gbogbo bá lọ fọṣọ tó ń kọ́ nígbà tí ẹnìkan bá fọṣọ tó máa lo omi 500 naira ló lẹ́mọ̀ tó lè tó. Owó yìí kẹ́ ò dẹ̀ sí ní Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí. Ìdí èyí ó dá lé pé a fẹ́ omi tíjọba máa fún wa tó máa dẹ̀ wá lọ́rùn ní Àgọ́ Ègùn CDA. Tó bá jẹ́ wípé a fẹ́ máa sanwó sí ni tí ò ní tó èyí tí à ń pọn ni kó ṣe fún wa. Bó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ fún wa kẹ̀rẹ́ lọ́fẹ̀ẹ́ ni a fẹ́ kó ṣe fún wa kó dẹ̀ wá lọ́rùn gíní ọrùn ẹ̀yẹ Nàìjíríà láwa o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kì í ṣe pé bóyá à ń pa yín láṣẹ à ń bẹ̀ yín ni. Kẹ́ mọ̀ bó ṣe jẹ wá ní àsì. Ṣé gbọ́ sà? Ṣé rí? Àti Àgọ́ Ègùn CDA àti Ìlàjẹ CDA a ní omi bọ̀ tó kàn jẹ́ pé ìṣọ̀wọ́ mu omi oníkálukú àbí bó ṣe yàtọ̀ síra bó ṣe dùn sí ó yàtọ̀ síra wọn. Ẹ jọ̀ọ́ ẹ wá bá wa ṣe léyìí fún wa a nídìí omi o owó tá à ń ra omi ó pọ̀ a dẹ̀ kí n rómi rà lákòókò tó yẹ ká ra omi lò. Ẹ ṣé gan sà, mo rò pé ẹ ti jẹ́ kí gbogbo ẹ̀ kó yé wa ní fínífíní. Want to take note of what you have said. I'm going to work on it. Dr. Agunbiade, ní ìmọ̀ bóyá ní response fún. À ń ṣètò náà ni. Ẹ fẹ́ béèrè àbí? Ẹ jẹ́ àkẹ́ béèrè tí náà kí n because ẹyọ kan ló wà nílẹ̀. Ọ̀ya, ẹ sáré béèrè tí náà. I want to just chip in because we have many consultants that come around for this steam water purifier and all that. We don't have agreement with them. I think that is the reason why we don't even see them sustain us for what they have told us. So what are we going to show? What will be our assurance? What is our assurance that this one is going to work for us? Because we have worked with many. I think I work with Professor Maureen. I think the woman is from the same Unilag, domain consultant. And we do research, many research, not one or two. I think that is 7 years ago. So after this research,
I come to UNILAG to meet the woman. We round up all the experiment and all this questionnaire together. But at the end of the day, he promised that he will get back to me and they will come and fix something. So later in the day, I knew that they are going on a project. He's doing research work. He's doing a whole professional course. That is why they come to the community to collect that questionnaire. So they never used that questionnaire in that community. So I want just to ask the question, how are we going to show that this one that we are engaging on now is going to come to pass in this community? Thank you. Eshe, I want to appreciate the fact that we are actually, okay, when you say Yimbo, we have to look at Yimbo, Tani, Moshin Yimbo. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń béèrè tó ní ṣe pẹ̀lú kí ni àǹfààní wa, because in tó wá síbí yìí láti kàn ṣe research lásán. A wá síbí láti wò pé kí ni solution. Ìtorí pé àwa tá a wà ń bí, bóyá kí n sọ bó ṣe jẹ́, èmi chemistry lèmi wà. Professor Lawansin, Urban and Regional Planning làwọn wà. Engineer ni àwọn ni Professor Fashanu, engineer ni wọ́n, àti Dr. Yunusa, engineer ni wọ́n. Now, gbogbo wa kóra wa jọ pọ̀ láti wò pé kí la lè ṣe lọ́nà àbáyọ ni. Kì í ṣe pé a fẹ́ ṣe research, tá a fẹ́ kọ paper àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And in tó lè fún wa ní ìdánilójú wípé àìṣe tá a fẹ́ ṣe kò kí ń ṣe hit and run ní pé professor àwọn ethical àbí àwọn humanity làwọn tí wọ́n ní ṣe pẹ̀lú ẹnìkan ti sọ bẹ́ẹ̀ pé àwọn ti rí wọn ní ọ̀pọ̀lọpọ̀. Ìdí tí a fi mú àwa scientist lọ́pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ science làwa jẹ́, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú àdúgbò. Níta máa wò lọ́pọ̀lọpọ̀ ìgbà ní pé káwa ṣiṣẹ́ tiwa ká lọ. But community engagement àti citizen science ó di nǹkan tó di pọn dandan tí à ń sọ wípé research ò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí a kàn ń lo àwọn ènìyàn fún. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó báyìí ní àwọn ènìyàn pàdé. So láfi sọ pé káti ẹ̀ tó ṣe nǹkan kan tó jẹ́ ọ̀nà àbáyọ kákọ́kọ́ wò kí ni nǹkan táwọn èèyàn ń là kọjá. And ibi tí yóò tààtì lè tó ti jẹ́ pé ẹ ti mọ̀ rí pé àwọn èèyàn yìí ti bẹ̀rẹ̀ sí fèlì ní pé nígbà tá a bá wá mú níta ara fẹ́ mú wa kì í ṣe gbogbo èèyàn láàlè fún o torí pé mo ṣe sọ mo ní nǹkan tó wọ́n díẹ̀ ni. Níta fẹ́ fi wo bómi wá ṣe rí kì í ṣe gbogbo èèyàn láàlè fún torí pé bá a ṣe ń wò ó lọ a sì ń rò ní kí ni mo fẹ́ pa a ṣe ń rò ní kò sí náà ní Nàìjíríà ẹ̀rọ ìléwọ́ yìí yóò. Internet so kìí ṣe ń dáre fún gbogbo èèyàn. So bóyá ibi méjì ní community kọ̀ọ̀kan tó bá tó bẹ̀ because community bíi mẹ́ta láti dárúkọ báyìí Àgọ́ Ègùn, Ìlàjẹ, Ìwàyà tó bá dẹ̀ jẹ́ nǹkan tá a rà tó jẹ́ pé owó iyebíye ni yóò ná wa lówó tó pọ̀ láti ra àwọn nǹkan yẹn. So kìí ṣe páàlè fún ẹnì kọ̀ọ̀kan. Now nǹkan tí ọ̀rọ̀ information nǹkan tí ẹ̀rọ ìléwọ́ yẹn bá sọ fún wa àwa gangan fúnra wa á lè mọ kí ni ìṣẹ̀lẹ̀ pẹ̀lú omi wa. That's number one benefit. Ká tó mu omi ọ̀hún nkálùkù ó lè mọ̀ torí pé ó wà lórí ẹ̀rọ ìléwọ́ wa tí gbogbo wa lè wò. Then yàtọ̀ sí páàmù nǹkan tó ń bẹ nínú omi wa tí gbogbo wa lè wò. Àwọn àgbà tá a bá wá rí for instance ní ìsìn tá a bá rí pé àgọ́ Ègùn ní bóyá kànga mẹ́ta nínú kànga mẹ́ta wọ́n sọ fún wa pé ẹyọ kan gbére ló ṣe é mu. Ok, àwọn tó ṣe èyí tí ò ṣe é mu bóyá ẹ kọ́kọ́ fi ẹ̀rọ ẹ̀ síbẹ̀ ẹ jẹ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú omi yẹn ní oṣù kan. Ìgbà tá a bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú omi yẹn lóṣù kan
táwa rí i pé iyọ̀ ni kò jẹ́ kó ṣe é mu àwọn wàá jókòó wípé kí lọ́nà àbáyọ sí iyọ̀ kí ni tá a lè ṣe tó jẹ́ pé táwọn èèyàn bá ti ń bu omi yóò lè mú iyọ̀ yẹn kúrò ìgbà tá a bá rí ọ̀nà àbáyọ sí iyọ̀ tá a lè ṣe yẹn tán a wà fún wa ní ọ̀nà àbáyọ tá a ti ṣe láfẹ̀ẹ́ bọ̀ kìí ṣe gbogbo èèyàn náà la lè fún ọ̀nà àbáyọ tá a bá ti ṣe. fẹ́ ṣe kìí ṣe ọ̀nà àbáyọ tí ó jẹ́ ti tàwọn òyìnbó tó lè fún wa ní kánsà àti gbogbo wàhálà àwọn nǹkan tá a mọ̀ pé for instance a ti ní àwọn ọmọ tó ṣiṣẹ́ ìwádìí tí àwa ti tá a ti ṣe supervisor wọn tó ṣiṣẹ́ ìwádìí tó yẹ pé a lè fi clay tá a lè fi amọ̀ tá a lè fi fíta omi bó jẹ́ pé ṣe ìwádìí sì ń lọ lórí lọ́wọ́ so àwọn lè ṣe nǹkan tó ṣe bẹ́ẹ̀ táwa fún yín gòkè ẹgbà nǹkan amọ̀ gbogbo wa la gbogbo amọ̀ wà káàkiri so táwa bá mú amọ̀ tá a lè rọra tírìtì ẹ̀ díẹ̀ tá a dẹ̀ fi ṣe nǹkan tí ẹ lè fi tírìtì omi tí ó dẹ̀ jẹ́ kómi yín ṣe é mu ọ̀nà àbáyọ ni àti ìsọ pé ọ̀nà àbáyọ yẹn ti perfect but a sì ń ṣiṣẹ́ lé lórí so nígbà tá a bá wá mú ọ̀nà àbáyọ yẹn tá a fún ẹnìkọ̀ọ̀kan pé kẹ́ ẹ lówó ìgbà tá a bá fún ẹnìkọ̀ọ̀kan pé ẹ lówó tó bá ti ṣiṣẹ́ láwa sọ pé òkè o a ti rí ọ̀nà àbáyọ tí èèyàn lè máa lò láti fi tún omi ṣe so it's going to be to the advantage of everybody it's a win-win system benefit to the community benefit to us benefit to everybody so mo rò pé mo dáhùn ìbéèrè yẹn ẹ ṣé púpọ̀. mo rò pé wọ́n ti ṣàlàyé ó dẹ̀ ti yé wa bí ó ṣe rí ni wọ́n ṣe sọ yẹn ẹ káàbọ̀ mà ẹ sùn mà ẹ kú gbogbo ẹ̀ tó tó kàn nínú ètò wa náà ni pé kí a gbọ́ feedback láti ọ̀dọ̀ community kí ẹ bá wa sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ ti gbọ́ yìí màá tún pé ṣé CDA chairman ni kí wọ́n fún wa ní feedback lórí àwọn ọ̀rọ̀ tí a ti sọ fún yín kí ni ẹ gbà lérò ń pa ẹ̀ àti pé kí lẹ fẹ́ ṣe moving forward. ẹ ṣé gan lẹ́ǹkan sí mo rò pé gẹ́gẹ́ bí olórí community àti CDA chairman gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú tẹ́lẹ̀ mo jẹ́ kí ẹ mọ̀ pé kì í ṣe ìlà àkọ́kọ́ ẹni tó máa kọ́ wá sí àwọn agbègbè wa níbí láti wá bá a sọ lórí bí a ṣe lè máa rí omi tó dáa lò ọ̀tọ̀ ní kí a rí omi lò ọ̀tọ̀ ní ká ní quality water ọ̀tọ̀ ní ká rí omi tó máa useful fún wa so ẹ rí i pé 3 different categories mo categorize ẹ̀ sínsìn so gẹ́gẹ́ bí mo sọ àwa ti gbà yín wọlé ní sàdẹ̀ ti gbà yín tọwọ́ tẹsẹ̀ so bẹ́yìn gan ṣe máa bá wa bá ṣe máa jọ ṣiṣẹ́ pọ̀ tá a máa fi wá solution sí ọ̀rọ̀ omi tó wà ní tá à ń sọ̀rọ̀ lórí òun ni a máa jọ wá inú wa dùn gidi gan láti gbà yín lẹ́ǹkan sí lórí bí mo sọ̀rọ̀ náà ṣáájú pé Ìlàjẹ CDA àti Àgọ́-Ègùn ìkan náà ni gbogbo wa but ìkan tó wá yàtọ̀ ni pé our source of water differs that is the core area mo máa fẹ́ kí a really focus lórí mo dẹ̀ dúpẹ́ pé former chairman Mr. Moses Shongoloke mentioned the same thing here mo rò pọ́rọ̀ mi yé wa máa fẹ́ kẹ́ tẹ́tí sọ̀rọ̀ mi dáadáa because I think he mentioned the same thing this is a very important issue that we need to address and aside from what I've said so far I think we need to seek the consent of our people before we start taking their the forms which we are going to address on our own level at the CDA level. I think we understand that very well. I think we should understand that. So we do that. We speak with them so that they will know the essence of that questionnaire. And the questionnaire, I think, send us one probably before we leave this venue today. So let's consider. Adúpẹ́ lọ́wọ́ yín. Àgbàládùra pé eléyìí ò ní jẹ́ òpin láti nǹkan tá a máa jọ ṣe pọ̀ ẹ ṣé gan. Ẹ pàtẹ́wọ́ fún CDA chairman wa
ọlọ́gbọ́n ni wọ́n dẹ̀ tún mú òye dáadáa. It is very important tá a bá ń ṣe research ká seek consent ẹni tó fẹ́ ṣe tó fẹ́ fill the form wa tó fẹ́ respond sí questionnaire wa, and we will do that definitely. We will wait that consent and then we will go ahead with. Mi mọ̀ bóyá CDA chairman àgọ́ ìwòye náà ní one or two things láti ṣe. So. Okay, ẹ ní sùúrù question lẹ́yìn fẹ́ béèrè àwọn kò fẹ́ dá wa lóhùn lórí nǹkan tá a sọ ni. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Kò sí pé mo fẹ́ béèrè question but nípa àkókò tí a wà yìí tó bá di àkókò rẹ̀ sísìn yìí omi yọ̀ ó máa wọ inú àwọn omi kànga wa torí a ní ebi ọ̀sà àti ọwọ́ ọ̀sà dry season and full of water. Tó bá di àkókò tí omi ẹ bá ń kún láti inú òkun wá gbogbo páàpù tàbí kànga yẹn omi ẹ máa rìn wọnú ilẹ̀ lọ ni. So tí omi yẹn bá ti wọ iyọ̀ olókun yẹn ló máa lọ sínú àwọn kinní yẹn. Tá bá dẹ̀ rí àwọn páàpù míì tó ti cut tó bá fẹ́ produce omi padà omi iyọ̀ ló máa jẹ́. So tí wọ́n bá wá. Ẹ ṣé gan, and that is well noted. Antiwa. Information power agbájọwọ́. Orúkọ tèmi ni Edith Ọbátúgà from Ebute Ilaje community. I'm a community mobilizer. I'm a community paralegal. I'm also a microbiologist. So my ìbéèrè mi ni pé mo rí pé ní this program a kàn sọ̀rọ̀ lórí community méjì, which is Agoegun and Agoegun Bariga, and as in Ilaje Agoegun somehow. But to my own knowledge, we have like 4 or 5 communities here. We have Ebute Ilaje Bariga here. We have Isale Akoka here. Yes, which I collected this form, that is consent form, because we had a meeting with Professor Amuda and my big mommy here. Yes, so the form was extended to only Agoegun. I collected 10 for Agoegun, and I collected 10 for Ebute Ilaje and Isale Akoka. So our gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ only covered Agoegun, and so my question now is, this project, is it only for Agoegun and Araromi, or is for Agoegun, Ebute Ilaje, Isale Akoka, that we are going to place the sensor? Or this sensor, are we going to place it for like some days or hours, or we are going to place it and take the coordinates of the location, or how? Thank you very much. We have worked together. Abi? We are together. We were together Wednesday. No be so. This week we were together last week. So this work, you know how we do our work. We do it together. There is no way we will come into the community and start collecting data without members of the community working with us. There is no way we will put sensor without members of the community working with us. Ìgbà tá lọ sí wáyà mo sọ fún wọn pé kò ń ṣe iṣẹ́ èmi Taibat, kò ń ṣe iṣẹ́ àwátawọ́ blue t-shirt, iṣẹ́ gbogbo wa ni. Because at the end of the day, lágbára Ọlọ́run omi yẹn á ní àtúnṣe, gbogbo wa lájọ máa mú. So Ilaje àti Agoegun, information tá a bá wá nìyẹn. Ẹ̀dẹ̀ ti sọ fún wa pé Isale Akoka náà wà ní ibi. We are working together on this project, so there is no problem. By the time the work starts, we will deploy everywhere it needs to be deployed. But in kankan tí mo fẹ́ sọ fún yín ni pé a kì í ṣèjọba o. University ni wá. University a kì í ṣe káràkátà. So kò ń ṣe pé a ní owó kan tó pọ̀ pé a fẹ́ ṣe intervention. Kíní yìí a máa ṣe pọ̀ ni. But ó lè má tóbi tó bá ṣe fẹ́. But a ṣáà rí impact. And ara nǹkan tí wọ́n sọ fún wa ni pé equipment tó fẹ́ mú wá
equipment tiwantiwa ni, because àwọn eléyìí tó ń wá láti ọ̀dọ̀ àwọn òyìnbó ó máa ń wọ́n. So one of the main things tá fẹ́ ṣe pẹ̀lú project yìí ni báwo la ṣe lè rí equipment tí ò ní wọ́n jù tá máa lè lò fún community. Ìyẹn number one, tí community máa lè own at the end of the day to take care of it, to continue the maintenance. So those are some of the main reasons why we are working here. And that is the main reason why we called everybody together at the beginning. Not the one that we are calling one person in the corner. It's public disclosure. When we come into the community for the questionnaire administration, it's members of the community that are going to work with us. Because this is not the first time we are coming into Ilaje, into Ago Egun to work. Hold me responsible. My name is Taibat. Moses knows where to catch me. Edith knows where to catch me. We have been working together for a long time. And that's why we had the confidence to come here, not to go to one far place. Téèyàn bá máa bẹ̀rẹ̀ iṣẹ́, téèyàn bá máa tún nǹkan ṣe, á ṣá bẹ̀rẹ̀ láti ilé. Á bẹ̀rẹ̀ láti ilé. Téèyàn bá tún rẹ̀ ṣe ló ṣẹ̀ṣẹ̀ máa lọ síta láti lọ help àwọn others. And that is the main reason tó ṣe jẹ́ pé Ilaje, Bariga àti Akọ́kà now àti Ìwàyà láti fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Àjọṣe yìí kò ní bàjẹ́. Ẹ ní lé wa. Ẹ ní rí wa kẹ́lé wa, because ọ̀gá yìí ti bínú pé professor kan wá láti Unilag, ó gba gbogbo data, ó bẹ̀rẹ̀ sí ní juwọ́ sí wọn látọ̀ọ̀kan. Tiwa ò rí bẹ́ẹ̀. If not, Moses ò ní sọ pé I know Madam Edith ò ní nàka sí wa. So we are together in this. We are together, and by the grace of God, Ọlọ́run á fún wa ṣe. Á rí ṣe. Ẹ ṣé gan ni, ẹ kú àlejò wa, ẹ dẹ̀ kú àpọ́nlé wa. Bó ṣe rí ni wọ́n ti sọ fún wa. A dúpẹ́ lọ́wọ́ prof wa tí wọ́n ti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ láti jẹ́ pé kí gbogbo ẹ̀ kó yé wa. Kò ń ṣe pé a ní owó rọ̀gùnrọ̀gùn bì kan tá fẹ́ kó wọlé, but however it is, nǹkan tá fẹ́ deploy á ṣe yín láǹfààní, á tún nǹkan ṣe, àjọ tó wá jókòó again bá ṣe máa mú sustainable solution wá such that ó máa last forever. Eléyìí ni à ń ṣe. Ọlọ́run kó gbà fún wa, Ọlọ́run kó má dàlú wa láyà. I think, have you spoken the closing remark with, okay, so. Ìgbà tí prof sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó dàbẹ̀ pé nǹkan kan wà tí ó wá sọ́kàn mi pé mi ò rò pé wà gangan introduce ara wa. Ìgbà tí wọ́n ní orúkọ àwọn ẹni báyìí, mo wá rò pé ó yẹ ká introduce ara wa. So prof ẹ máa bọ̀ sá, and then every other person. So that a bá Ọlọ́run ní já ṣe wrong thing. So that lè sọ pé ẹni báyìí wá ń bẹ báyìí. Ẹni tó jẹ́ adarí pátápátá fún gbogbo iṣẹ́ yìí, wọn ò sí níbí, wọ́n ní meeting kan ní ò jẹ́ kí wọ́n lè wà níbí. So oníkálùkù ó sọ orúkọ ara rẹ̀. Ẹ káàsán mà, ẹ káàsán sá o. Orúkọ mi ni Ògúndẹ̀rọ̀ Michael Ayọ̀dèjì. Ẹ ṣé gan sà, ẹ kú àlejò wa. Akin Fáṣàánú lórúkọ ti tèmi. Ẹ ṣé. Orúkọ mi ni Moruf Gbàdàmọ́sí. Orúkọ ti tèmi ni Ahmed Yunusa Amọ̀ọ́. Folúṣọ́ Agúnbíadé lórúkọ tèmi. Please, I'll use English. My name is Victor Umaren. Taibat Lawansin lórúkọ mi. Ẹ ṣé. So there is one of us tí wọn ò sí bí wọn láwọn máa bá wa, but so that pé bó ṣe ń lọ yìí torí àti ń lọ sẹ́ẹ̀bà àparí Professor Amuda, àwọn ni adarí gbogbo wa, àwọn kọ̀ọ̀kan tí a ti jọ ṣe meeting ní inú yunifásitì, wọ́n mọ̀ wọ́n, but a tún máa mọ̀ wọ́n nígbà tí ètò yìí bá ń lọ síwájú sí. Ẹ ṣé. Ẹ ṣé gan ni. Lábẹ́ bẹ́ẹ̀ a ti mú ètò wá sí ìpamọ́. We would like to draw the curtain here, but we are not leaving you. We are still going to come back to do
quite a number of things together, and we hope that it becomes sustainable, becomes so successful that people will benefit in there. I'm a IT person wa ki gbogbo wa ki a dìde a máa ṣe national anthem láti máa lọ ká tó lọ a máa hand over àwọn nǹkan kan fún CDA chairman tí wọ́n máa hand over fún wa láwọn nǹkan tí ó yẹ ká gbà ń bí bá bá ṣe ṣe ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ fún àwọn olórí wa Ọlọ́run kó gbà fún wa.